سراج العلم ادبي الكمال تي وان با نبيري pe tani atupa mimo gan tani eni tin tan fun gbogbo awon afa laye baba wa sheku kamaludin ile adabi ni wa fakaru ilmi tawani fari mimo tani gbogbo awon afa fin gara laye ta wayi adamuna li lori koru wa loju baba wa sheku adam abdullah ile lori awon ni uma kutubul alamina bila mirohim baba wa sheku kamaludin ile adabi baba wa sheku adam abdullah ile lori awon afa wa mejeji kutubul alamina ekan ni won ninu aye fun wa ama ta ba dayo kan meji nikan ta ba ti fi sheku yusuf kun ko ti pe o wasalisun la yusufuna le agbaji wasalisun la yusufuna le agbaji rahimahumullah ta'ala.